I need the man. Elédùmarè má jẹ́ sinmi wáyé. Ẹni nígbà òfé. Bámi ṣe o. Bàbá Elédùmarè. Bàbá Elédùmarè má ṣe mí láti mi wáyé. Nigga, Nigerian nigga. African nigga. Yeah. Serbian nigga. Correct Serbian nigga. Yeah, that's one. It's a nigga in Serbia. Because the nigga is a nigga Nigerian.